Ọkọ ìyàwó máa gbọ́. Èyí tí a mọ̀ nísìn ní àwọn ọmọ kéékèèké tá à ń níyàwó kò ju ká bá obìnrin sùn lọ ọtán. Ní tá a mọ̀ nísìn nù. Kọ́dà bọ́ bá ti pe obìnrin báyìí tó sì lóhùn dán lóhùn. Eré ń tẹ́ẹ̀mọ̀ sáré ni pé yá ríra wa, yá sáré sòsì náà kọ́nà wọn bá lè kọ̀ wá. Eré ń tẹ́ẹ̀mọ̀ sánù. Ní ọjà rí fẹ́ẹ̀kì má púpọ̀, kò sí mọ́. Mo sọ fúnkẹ́ nínú àwọn ọmọ kéékèèké. Mo ní ẹ̀dákùn ẹ̀ pìrìsáfù ara yín kẹ tó délé ọkọ. Mo dẹ́ mẹ́tì sí ṣọ́ọ̀bù o. Ọ̀dà àwọn ò sí ṣọ́ọ̀bù. Àwọn òun nínú ọjọ́ lọ́yìn mẹ́ o. Ẹ wo èmi lọ lébà. Ẹ gbọ́ ni. Mo ní wọn ọmọdé ẹ jókòó wọn bẹ́ẹ̀ kọ ilé ẹ̀kọ́. Ẹ pìrìsáfù ara yín ẹ méje kí ẹ nìkan kọ́ tọ́ọ̀chì yín kẹ tó délé ọkọ oníhòòhò nígbà o. Mo wá ní kí ló dé ó ní bóun bá wá délé ọkọ tó bá yẹ kọkọ òun ló sílẹkùn ayé òun yóò máa ṣàkọ ipò òun tó wọ lajú òun wá fẹ́ lajú kóhun tó délé ọkọ. Ẹ wo interpretation tí wọ́n fún ìgbésí ayé ṣé ẹjọ́ fi lajú nìyẹn ẹ kàwé lajú ẹ kéwù lajú ẹ ní entrepreneurship lajú tó ń pè ní iṣẹ́ ọwọ́ gbogbo tá a fi jẹ́ yẹn kí ṣé wàá jẹ pé sì lẹ́la máa fi lajú. Mo ya bẹ̀ ni bẹ̀ kọ́ ni ń lọ ọkọ ìyàwó anábì wa Muhammad bẹ̀ẹ̀ bá lè yòǹbó ẹ̀dákùn ẹ̀jà máa lọ. Anáhùn jẹ́mi ìlú ní ìṣira dáìmú ní bìṣìrí àfàwà ṣẹ̀rífù dín yúdáìmù àhàláhùn wà yàtálà tọ̀fú bìhì. Wọ́n yóò bá sí nàfà kọ̀tà báyìí ọ̀kan yìí fẹ́ fi àjẹ́ wá lé àti wá nígbà. Anábì tọ́ ọlọ́run fẹ́ jọ ẹ má gbé ọmọ wòmí ọmọ wòmí. Kàbẹ́ẹ̀lú dínì anábì yẹn jẹ́mi ìlú ní ìṣira ọmọ yẹn bá tó ọmọ yẹn bá ṣe ọmọ yẹn rí tọ̀ ọmọ yẹn súnmọ́ pàápàá jùlọ ìyàwó ẹ̀. Dáìmú níbi ṣìrì gbogbo ìgbà ìrọ́dùnú là níbi máa gbé wọnú lé. Ìrọ́dùnú ní gbé wọnú lé because obìnrin tẹ́ rí yẹn bíi tọ́ ìníwọ́ o tẹ́ bá ti ṣe níṣekúṣe bí ó kankan dànù ni. Wọ́n á sọ fún obìnrin pé wò serious obìnrin bọ̀ serious ni ó ti ẹ̀ nígbà tó fi sunkún. Ẹ kú bó o. Kọ́ ọmọ sábọ́bìnrin pé kò tiẹ̀ ó yẹ obìnrin máa serious ni kò kí n fájúrú kò tiẹ̀ sunkún. Kọ́ wá ní kí ló dé kọ́nà kó ọ̀rọ̀ ayé yìí sì ò tẹ́kùn ni. Ìwọ ní kọ́ ọ̀rọ̀ lè sunkún kò sì fájúrú tó wọlé. Ẹ̀gbọ́n tí aláwọ̀ bá ń sọ fún ànábì ni ẹ̀ yọ̀bọ̀ ẹ̀ mọ́. Ó ní ìtẹ̀síkùnú ilẹ̀ ìhà ìta torí ẹ̀ ni ọ̀fẹ́ ìyàwó. Ìtí ìyàwó fẹ́ ṣe ní ìgbésí ayé rẹ̀ náà ni wípé bọ́ ọ bá gbóná kí ìyàwó rẹ̀ ó lè pe tútù sí. Ẹni tó ń lọ pe tútù sáyé rẹ̀ wọ́n wá ní kò mọ serious dáadáa. Ó yẹ kí n bá ọkọ̀ àbá kó o fújà kí n rí ọ wípé ọ ń pa ọkà ọ ń pàgbá. Ṣé gbọ́ kàmáàlú dínì múdùnú wọlé o. Múdùnú wọlé. Ó ṣe wọ́n wá fún ọ kò kúkú ká ọ. Ẹ dá mi lọ́wọ́ ẹ má ba nǹkan jẹ́. Ẹ ọmọ ilé mẹ́gbó iwá fẹ́ ni ó ní. Kí ló dé? Má sọ fún ìyàwó rẹ pé kó máa serious ìwọ ló serious ló lọ wá nǹkan tí ó jẹ wá. Jẹ́ kó jòkó lẹ́yìn pé kóbìnrin kírun. Àlìmọ́lẹ́yàtù ìdá sọ láti hamsa ha wá sọ mashara ha wà á tọ́ àti sọ́jà ha dáa lẹ́ni ìjà náà tàmí ní ayé bàbí ṣáàt. Iṣẹ́ bẹ́ẹ̀ ta náà lọ́wọ́ obìnrin ẹni kẹ́ máa ṣiṣẹ́ òsì tẹ wáyé wá ṣe a ní kóbìnrin ó serious kíyàwó rẹ ọmọ lọ́sọ̀ àjàpá kí wọ́n máa ta tẹ́tẹ́ ní di transformer ó ti ẹ̀ bẹ̀rù kú. Níwọ̀n tó yẹ kí transformer sáná para. Kí gí ọ ya lu ọmọ rẹ lọ́rùn kí wọ́n gbé ká gbé ká díẹ̀. Obìnrin wá lọ sàjàpá ìwọ́n wá ń ta draft ní di transformer kò tí ẹ̀ bẹ̀rù kú.
Si y'a ou reba, c'est ou à l'attent. Oma. A ou bébé. Qui est-ce? Maman. A l'assuré. A bord d'inko. On bère à bord du lot ou en tout ça, y'a pas l'autre. Si ou j'y connais. Kamel, nous dit. Deba ou a ou bébé, dit society ou a l'issé. A ou bébé, y'en ça. On connaît ou en deux. Obinrin tete nko okunrin wa na tori pe won se wahala awa ti do do pe bo se ni ti o mu wa ko ba ti sise ibi oko e be bi payawo osinyo payin gbogbo ti ti be bi payawo e lo wo ara mi oro ipe kini so osi nbe kamaludin so fi mi se example dada ti ba gba swabu fun yawo mi ti ma ra oja sibe ti n ba ra ja lodo re ma tun sewo Oba de ipe ninu sobu mi ekute je miliki in wa gba miliki ti ekute je in wa sanwo ebi ni ma ba sanwo sobu todun ba pari mi isiri gba sisi lowo won won o si ni ni bukata won kin le pe e lo da gbo ebi na ni ba won gbo iwa ti to ba ti mi se be olorun wa se daada fun mi iwo lo bere pe ko olorun o ki olorun obirin ba ba ti si pa pe ko olorun o gbo to ba so olorun ko ni pa bukata re olorun ni fa si ki re ni olorun Yemilu ni ishira ti da imu ni bishiri Arabi jeni to re wa ni iba obirin lopo O re wa ni ma mu irodun wa le fobirin Olorun ma le se ijoba gbogbo ti e na ni pe won sanwo Ko si ijoba to dari E ma ri yo ma ba yawo re soro ni be ri osu la ni osu to osu ba ti pari lo yo daja le to ni ma fe to ba gba salary ko ni le bere bi ga ba wa le ogbo ka de o tun ya le yo pe ko to se rire iwo to e pe ogun to ye ko fi lo fence ki atogun eje leyin sin to ba dari okada re owo re ilaji ti koko lo nbe o wa lo fo mo olosan ni bi half owo Bọ́ kàdà bá ti ń yàlè kò lè wúlò fèrè ara ẹ̀ dépò pé ó wúlò fúnlé. Kàmáàlú dìrì. Ọ̀gbọ́n mi náà. Ìkí. Jèmí ìlú ni ìṣírà ti dá ìmú níbi ṣìírí. Sọ ń gbọ́, máa wọ èmi náà máa wò. Ìbọ̀ abá yín náà ní náà máa wò. Bá nẹ́bí ti rínu. Sọ́jọ́ ànẹ́bí, sọ́jọ́ ànẹ́bí. So by our resenada, oh ni yakini u. Alaji. Emi oko. Emi oko. Oko si kondo lo ni o lowo. Ko ni bi ko hale. Owo lo bi so fun yawo re pe iwo loko. Iwa re lo bi so fun yawo re pe emi loko. Suru lo bi so fun yawo re pe emi loko. Eya se ma le yawo re lo ni won le be wa. Kéyàn máa léyàwó lọ lé wọn lẹ́ẹ̀mẹwa ẹgbẹ́ olólo léyàwó àbúrò rẹ tọ́jà wèrè tí wọ́n máa lọ lẹ́ẹ̀mẹ tí ègbọ́ ọ̀hún ẹgbẹ́ olólo lé lọ́pọ̀ ẹ̀kọ́ ọlọ́mọ sùúrù tẹ́ fi ń bá gbé bẹ́ẹ̀ náà láti tó fèrè gbé ṣé wí kan sí ó tún ẹ kóró fa ẹ lọ bá nẹ́bí ilẹ̀ yìí ẹ rà nẹ́bí yòó bọ́jà rẹ. Waya tala to fun mi wayu asi uhun na fa pota uhu ewo waya tala to fun mi ma wo mi amaru din anabi tala fe jo yudaibu ahalahu ime ba ya wo re sere agbo le ti ani ra ye ni ire yo ti fe se fa bo ni opo si e jo le fo si won leti kódà ẹlòmí kò mọ tàkìdímù bá àdìlè aláàbà òyàyí ọkùnrin mi kò tí ẹ mẹkẹkọ ṣeré díẹ yóò fò léyàwó rẹ bí ìtajà kí ẹ tù àbẹ́bí yudá ibo àhàláhù ìmọ̀ bá ìyàwó rẹ ṣe é wọ́n jọ sàwádà ọ́ sàṣẹ́gbẹ̀ẹ́ kọ́ tí ló fi bojú ẹ ti jáyà mi ọjà ẹ di mara yi ẹ máa tara wa ẹ máa ta lérí bẹẹdi àti kò fẹ́ ta fọ ni mo gbọ́ pé wọ́n náà wá sí ọ̀rọ̀ olóòní ọjà wèrè ni mákèrè burúkú bá mi o tẹ bá bí ìyára ìyá rẹ dá tó ìyá tó mú lọ́mọ ní bábúrú tẹ bá bí ìyára ìyá rẹ dá kí tó gbọ́ pé ẹnìbọ̀dì wá bì ọmọ wa ṣe bíi pé ìyàwó olówó ni ọ ọmọ wa wọ sọtọ dá ṣ
ni wuro me ba fun ni kan ni mo na ma lo wa lai ko si ko se pe ni kan so nkan kan fun mi o emi se temi ni o wallahi la in te ba fun lo pe wa ni program manager lo ba mi o ma bo go bi ti ba ni so la ya le do mi ma mi mo ko e ba ma ri ni si ma ri ah bo ni ya ko mi oloko yawo mi na ni eni ta zin soro re yi ta nabi ma se daada si ba ti wi aisha ni je ko yo kan si mo fe ko te nto wi ti e na ni aya ka ti ma lo le ti ku lodo re ya tara so fu bi wa yu wa si oho na fa pota wu baba brazaki ya tara to fu bi I ma se na ta ba bi nu yo wa re ni ke ah kilo to bayi o da ba idi ama binu awo le se be ti awo ba binu awo wa fo leti ibinu be nbe inira na tu wa kun e be be awo be ba ti tolerate nonsense akun ta ba wo ini so yi akun ta ba ti tolerate nonsense ma fe yawo nonsense lo bi ni ma ba yan play nonsense ti a ba ni play nonsense awon ti ya won so iya won so pe ba n fo so ti won si ma lo le call lu ti e eyan to ti bi nonsense ko lati jo to ti call we a so ya lo e ko bo o ye ko dana ya re ni o o wa gbe nonsense o gbe ro ya re lohun bayi i wa call wo o wa dele te wa lo fe nonsense ah na o bi ni gaga na pe ni nonsense o gba be ni wa gba be ni o to mo wa ni get that your global